Sawada pẹlu yawo re gẹgẹ ba se fẹ fun gogo musulumi ko ri pe yawo re e ba ninu je ninu le ko mo ba dawe keke si jo mo sawada le kokan ki se gogo gba o oba wa so fun wi pe na ni sa shayatinu oni gogo eyin yawo ta fe si le shayatinu kulkina lana si se pe eyin le su tolorun ni ko wa mo gbenu le wa kulkina lana si da won si bi kan odo wa na le ni olodun da yin si to ni ke mo wa gbe do wa si e se pe yin le su ayi kina lana an se da ali ni mba fatima iyawo re yin ba sawada nu o kini no billahi shari shayatin na'udhu billahi shari shayatin itu ma pe baba wa si pe isu olodun ba se yin to awa lo sodo Olorun to sanu wa lori yin o share shayatin a ma ita so ti o do nkan mi lodo yin Olorun sanu wa pelu na'udhu billahi min share shayatin Olorun gbogbo ona isu laye ibi to ba wu ko gba wa iba agbodo yawo wa wa iba agbodo alijanu wa iba agbodo ore wa gbogbo bi o ba wu ko gba wa Olorun sa so wa lowo wa inna nisa arayahin khulqina lakum sayyida fatima oma nabi wa muhammad wa kullukum yashri shamma rayahin wa kullukum yashri shamma rayahin sayyida fatima wa ni a iwo ko mi
o si koru orin bayi na lo ko fun wa lo ni gba na o da ko buru na wa woru wa sinu to fi kori hun de de osu won bo ti se ko na lo na wa ko ti e ngba ti o wa ni ti e ka o mi de de wo yi o roya tori yin si ni tori yin la la bi da tori eyan okunrin ni be ba ri ti fa ri wa po te ri ta mura te ri ta ntoju te ri ta ntomu ta ntode ta tori ese tori eyan okunrin ni wa kulukun yastari shamara ya ile wa kulukun yastari shamara ya eyin okunrin yesterday taleni to le nawo oke nu yin ko so pe ni ohun o feran ati mo gbo orun tura re to n so ta lo ni so pe ni ngba ni ohun o fe ku mi re o wa nu ile ohun wa kulukun yesterday shamara ya ile wa kulukun yesterday shamara ya ile o ni apele o si fun oba ti o ba ni olori laafin eh tori be wo kulukum yeste ishamara ya yin gugu yin le ni fe si ke ma gbo ohun tuari olorun awa ni tuari olorun te gbo ohun ohun ha ohun na ni awon afojogbon wa so fun wa pe ni gugu awa yawo ta nfe sile ta ba ni ka wo won ipin meta isiri meta ni won awa mo yi to je ti e nbe inaniza zalazatu awon bi te wo yi meta ni won pin si a mo yi to je ti e nbe to ba je ti e ni ko mu ninu yi ta fe so yi wahidatul laka okan mo fe oluju yo mo fe oni mo ko si ni fe lomi mo iwo ni o mo fe wahidatu alayka elekeji si ni ohun oni okan ro pe yawo re ni o bo ti wa nu ile re ohun inu re inu re nbi wallahi ta like ezi po feran re o gba olohun lo fi wa nu ile re wahidatu alayka wala alayka isiri eleketa ohun lawo to pe ni yawo to gbe sinu ile to pe ni o ba nu dinu ba dun e ba dun ni kan je o feran re binu re o ba ti dun wallahi ko feran wala alayka ituma e ko bi be tin be ninu ile re mo fe oyin fe oni fin gbe nu ile re fa ma la tilaka wa bi ti le ko gbo mi ti to ba je ti e ninu ile te ti to nu yawo to gbe sinu ko mo ti e nbe nisin o lam tamasarja ti e to je alakoko ohun ohun leyi to je pe ni ke igbo ohun okunrin kan ri lati jo to ti daye bi o se ti igbo ohun okunrin kan ri hun wallahi ta'ala iswa billahi alazim gogo bo ba tin se fun gogo ba le se dada baba mo le se dada ko si gogo e pata ko kuku ta kankan wori iraat khaira ti ma ri dada ti ri ore lodo re bayi ahamadati yo mo dupe lodo olohun ni pe ni ah olohun mo se ohun mo roko wa iraat sharra ti ba si ri buruku lodo re ko lati ti o mo so jade lenu ni pe rijale kalalika yo ni gbogbo awon okunrin bi won se ri niyan bo mo ba to ku mi ni si won mo bi to mo tun lo ni iyawo re lo fe won tori be mo tari e si ta o mo tari e ta o to ba ti le tari e ta to ba fi lo lo dati ta wo pere ko mo ko ni iyawo mo wa amalati alayka sori ti se ti e to nigba na nkan emi na ti fe yawo to se pe ni ota re lo gbe sinu ile famaratu la wal adum jerika o mo lo ti to se pe o ti bimo sibomi ko to wa do re o ti bimo fe lomi ko to wa do re fa hiya taslahu rijala wa tajma'u liwaladi yo owa ti to fun wa o mal treat e to ba ti mal treat e ibi o bi mo si won yin pada lo benu o da ni la ti la la ka wa la alayka sori to ye pe o le pe ti e ni o si le pe ki se ti e pelu le leketa famaratu kadita za wajati bi gairika qablaka
ohun lo bi to se pe ni ohun na ti kokko fe nikan ko to fe o ko ti fe nikan tele ko to fe o fanira ati khaira mo ti wa fe nikan ko to fe ohun o ti ri o ti bi mo be o eh o ti bi mo be o eh ko lati haza manu ibu so ri gba to wa fe wo ohun o tun ti bi mo fun wo na o ti bi sibi kan o ti bi mo sibi kan se ri bo se bi mo sibi kan bibi to bi sibi kan lo to bi ti e na so ri bibi to bi ti e o ira ati khaira gugu gba tin ba tin ri daada lodo ti e ko lati haza manu ibu eh yo pe leyi daada o en ta fe leyi eleyi da okunrin gidigidigidi awon eleyi awon eleyi ma yan toju na wa ira ati shara to ba ti le ri buruku lodo awon to tun wa fe si keji hanati ila ila zawji ala awali en lodo ko akoko nu oko re to fi ile tele won ni lodo ehun tin tu ma wi pe ko si bo ti le wo ri iwo ti wo olohun fe lodi tan fe ni mu tan fe leti tan se kini hun o fi o le nu ni tori kini nko ko si bo ti ri eh obirin soro fe ija oni ti de asi lo le won nitori nti ori ni lo to amunise lowo egbon ati aburo amunise lowo iya o ati baba sugbon eh o doja leke to lo mo eje bi si na leke le sira laye eh tori be olohun mama je nsile avoya sile ma je nsile ya